Agbára ẹni tí ọ̀tá kan ò lè dojúkọ. Àwa mẹ́rin di àrí ìró àlá, àrí ìgbámú òjìji ọ̀ṣẹ́ nìkan léni bí òjò. Ẹlẹ́rù ni àbàgò léegun léegun. Ọba àmì abu sóore kọlọ̀m̀bọ̀. Òtìtì a tó fara tì bí òkè. Òkè ńlá lẹ́yìn onígbàgbọ́, ègbè lẹ́yìn ẹni à ń dá lóró. Ògbèjà òrù kànkanlẹ̀ kanlẹ̀, ògbé mọ níjà kẹ́rù obo níjà. Òbírí nkí tí a jí pọjọ́ kúdà. Òkè gbẹ́ngbẹ́lẹ́ kúdà ń bi òwú. Ọpẹ́ olóore àdá ìdátàn. Ọpẹ́ olóore àdá rèrèrè arè. Ẹni tá a ṣe lóore tí ò dúpẹ́ bí ọlọ́ṣà kò ní lẹ́rù lọ ni. Ebi òró ń fáyọ̀ lónìí bí òṣọpẹ́. Aláàlọ́ láti jẹta. Látọjọ́ Friday lórí ètò ayé tó tọ́ láti kúrò lórí ètò yìí. A tún padà sórí ètò pẹ̀lú style. Bó ti ẹ̀ jẹ́ pa pẹ́ díẹ̀, ẹ dákun ẹ mọ́ bínú. Circumstances beyond our control. I couldn't just help it. Ẹjọ́ ẹ má bínú, mo fi Ọlọ́run bẹ̀ yín. Níbi gbogbo tẹ́ ẹ ti ń gbọ́ wa. Mo máa tètè múrin àjò yẹn pápápá. Gbogbo ohun tó bá yẹ ká cover pátápátá, gbogbo ẹ̀ la máa cover even bá a ṣe late tó yìí. Ẹ̀ka alẹ́ ní Dublin. Ẹ̀ka alẹ́ United Kingdom. Ẹ̀ka àsán ẹ kúrọ̀ lẹ́ l'Amẹ́ríkà. Ní gbogbo ibi tẹ́ ẹ ti ń gbọ́ wa pátápátá, ẹ kú déédé àsìkò yìí. Thank you.
sori eto yi Joshua Fajui mukin kaabo Yetunde Ogunleye mukin pe kaabo mo ni e ka le olotu Bose Olutoye mo mo kin pe kaabo lori eto yi Solomon Mensa Oku Okay pe kaabo sori eto yi Titus Adetunji mokin kaabo sori eto yi Taiwo Ife Sanya Ejire Okin mokin kaabo sori eto yi Kani bida mi o mati buro eke. Abolore Kazim, mokin pe kaabo sori eto yi. Princess Ola lati Dublin, e kaabo sori eto yi. Maurice Kama. Maurice Kama, mokin kaabo sori eto yi. E o ti fe ki fe mi be lo ni o. Se mo pe baba ajo ni lori eto yi. A ma koko ki awon eyan wa ni suru fun baba ajo. Belly Ben, how your side? Bawo lodo yin ti ri nbe yen se daada ni mo ba yin. Gbogbo eyin te baba mi buro da mi lola ilori lato Oklahoma. E ba mi kida mi lola ilori. Eni mo nje oro e lenu pupo pe mo lo nle nbe. Eni jo te ba ti olobe fi je lo mo araye fe. Dowole aye. Bose Olutoye mo ki kaabo sori eto yi. Ara me so se laye. Ile aye sawo.
Eba mi ki Festus Akinshola. Festi la la. Amaluwa bi wo mi le mi, Amaluwa bi le mo fe de. E ki Festus Akinshola pe mo lo kaabo lori eto yi. Amaluwa bi wo mi le mi, Amaluwa bi le mo fe de. Pastor Tosin Michael Fatumbi. The Christ Apostolic Church, Mountain of Blessings. Ilasan ni Lekki ni ilu Eko. You're welcome on this program. Christiana Jolade Coleman. You're welcome on this program. Baba ajo wa mo ki kaabo sori eto yi. Baba gbogbo le mo ki kaabo sori eto yi o. Eje ki gbogbo wa o jo panupo ka jo ki alagba Femi Bello. The original omo Eko. Ejo ta ba ri eyan kan to wa ni sakani yin nbe to wa ni tosi odo yin boye ejo nwura yin lo kan bayi ba mi na ika keji tatanpako yen ba mi na si so fun eniyan pe aburu oni kan e lagbara olohun to ba je pe oyinbo ni wo wa lodo e boyo wa nbi ise to ba so ru e fun o le ma tete mo kan na ika yen si igba aya ara e ko so fun ra e pe aburu oni kan mi lase olohun oba mi oke story wo la nba bo na nibo la so story yen de ta lo mo dami lola ilo ri gbe yo bawo lo Oklahoma dami dami lola o ti ba mi sia e dodo tara adedayo ko ide bi o Festus Akinshola so wipe e ku atotonu olotu. Princess Ola Mokin lati Dublin. Eku bade ojo. Se mo pe bade yin e be se ma se niyan to fi ma di another year. Ko si jo ta foju kan yin bayi ta ni jeun bade. Olorun ba tun wa ba yin se keyin na tun ba wa Naija bobo bi te ti e mo ti o ti exist ke to ko Nigeria awa gan gbe yin wo be ta ba gbe yin lo jeja tan e so pe damboro ba Femi Bello nikan leyin o le seru yen fun tori ko jina sile o mole eyin daruko bi kan kero pe ko ran ti a so ruko omo iya yen gan fun yin
bo ka so tile t'Olorun o nje wa naija o onje gidi ni mo so organic apapi o mo dupe ola mo kin kaabo sori eto yi e ma ranti ibi ta ba isele ta n ba bodi mo fe wo en to ma koko mo en to ma ntete mo o ti join eto mi o ti ri e da kun bo nkeni bi iwa e ba n wa e so fun keni bi pe mo ti de e so fun keni bi pe brother e ti de ani mo ti de e ja so toto oro gbogbo awa ta jo nseto yi gbogbo awa ta jo ngbadun eto yi ati di family ota kankan o le ya wa mo laye se Femi Bello ma wa se omo efoko bayi mi o ni wa nbe olodum maje Femi Bello lojo orire e won ni fi mi pamọ won ni fi wo na pamọ ni o koye ki e ticket le je ma ra ticket ma ma bo abi da mi lo e lo ri lo ma se nkan lo kla o ma ti ma ni mi o ni debe se bi si aluko lo ma se nkan re ni Maryland ti ma ni mi o si nbe gbogbo wa ti di family princess ola ma mura le mo nbo Dublin ti ba de de Dublin mi o ni sun hotel olohun ko toju yara kan fun mi nu ile e ko kan mi ma lo bi chef emi ati television le bo je television ponpo kan ba n gbe sibi ti n ba wa jaje ma ri nkan wo ti n ba ti n wo odun lade adekola ti mo de n wo gogo ko de ba mi portion ounje sinu freezer fun mi ma ma gbe nkan mi ma microwave e funra mi ni ni le ti pada de ko tun wa gbe mi jade kaakiri kin tun mo lu lo gbogbo wa patapata gbogbo wa le bi bayi bi oluwa si ti nbe ti emi re wa gbogbo yin te wa lori eto yi ta jo je bi kan na yi gbogbo yin la o ba seun rere laipe mo tun so fun o lekan si pe ma ba o seun rere aye yo ba oyo Belly Ben. Mi o ti roju Belly Ben ri. Ṣugbọn bi mo ṣe n wo yo da beni bo mo Jamaica ni. Only hallelujah. I'm enjoying this music driving. All glory be to God. Ṣe fẹ́ gbọ́ mi dáadáa láìpẹ́ láì jìnà yìí ọ̀rẹ́ rẹ yóò bá ọ yọ ẹbí rẹ yóò bá ọ yọ àwọn ará rẹ yóò bá ọ yọ pápá lábẹ́ tipátipá àwọn ọ̀tá rẹ yóò bá oyin ọlọ́run lógo Thank you.
se wa ri lojo orire temi won ni fi mi pamọ lojo orire ti na won ma ni fi yin pamọ ke nitori pe a ganna oni bo si yin lara ni se gangan gangan je n'ai pas de bonheur, nous sommes ni Yahweh. Oluwa shem fun mi, Oluwa fe mi. La to din di Brazil, ejo iru ife wo la tun fe. Iru ife wo ni eyi. Everybody from different destinations. Coming together as one big family. Oluwa seun fun mi, Oluwa fe mi lati Brazil, mo kin kaabo. Kenny bi nko mi o ma ti ri. So wa nbi se ni. Ta lo mo bi ta ba sele ta n ba bode ta lo mo bi to de duo e n ba mo ko sare so ka fun lebun ko se to mo aye yi ogun ni fe so jaye aye yi ogun ni fe so jaye baba lo mo re mi ko fi si ko ara re ajo wa papapa loni ijebu ode o papo mo badan gbogbo eyin te mo ijebu ode daada enowo oke ẹni tó bá mi ṣe a program yìí fún Tara Adédayọ̀ ọwọ́ tó fi ṣe àyẹ̀yẹ̀ ò ní fi gbọ́mọ sí Tara Adédayọ̀ láti United Kingdom mo ti n je o lenu lataaro pe kilo de Tara Adédayọ̀ lati United Kingdom you're welcome on board e ba gbagbe lati ma love program yi ke ma like nitori awon amonise ni ati afa imonise ni ati awon ase ni bani daro I want Mr. Flaggers. I want to want it back. Lati inya ipa buburu ti won. I want to epe ko le se leyin won ton fi ma wo le sun. Ejo mo fa bere bere kan lowo wa ke je da mi lohun
mi o si fe ke fi sentiment si te ba fe down e wo oro un ke wo fini fini ke da mi lohun ibere o je n to da ni pe koko ati yawo jo wa ki awon mejeje o si joko ki won wo pe a ki lo wa nsele sawa mejeje bayi a ma lo lowo ke o ma awon egbe oko mi ma n ri se ke won ma ri ba ti se won rona gbegba bawo lo se wa n lo bayi koko na wa na seta koko ki won wa so foko pe well to ba le ni suru to ba ni suru ori eyan ori owo bo wa ni suru dada ko ni ah esa suru di bawo igo beta make no te ogbon o la wa ta si ani e ba ntendi kan ki lo wa se bayi ona kan to wa na ni pe to ba le lo yawo re ko ni ku o sugbon o gbudo make sure pe o ma toju e tori yo sick for ni gbogbo ojo aye e lo ma fi sick ngba ti owo yen ba de o de make sure pe gbogbo nti iyawo e yen ba fe laye lo ma fun gbogbo medical attention ko gbudo feel e but ori aisan yen lo ma wa to wo ti a ma bureke si nje n to da ni kokunrin o se ru e ta si di ba wa tu kokunrin yen wa so pe ah for the sake of both of us ni honestly for the sake of our family atawon omo papa akokoda ye to ba ti bi wa e wo ke gbogbo study gan ni mo ti so tan yen abi ojo tin ba la story yen mole e mo pe nkan in to wa no story yen oju bi mo se rora so were n lo Ise je ki muri ajo mi pon ke je anirin ajo to ba sise to ba gaga ama anirin ajo de lu jebu kakaki a si anirin ajo de lu Ibadan láàrin ìṣẹ́jú àyá ìrìn àjò wa ń wá lè gbé wa kan ó lè gbé wa kan gbogbo southwest ṣùgbọ́n briefly la máa rìnrìn àjò ti southwest ṣùgbọ́n bí òkè bọ́là bí òkè àdó padà wá sórí ta challenge àwọn ibi tá a fẹ́ rìn sí nìbàdàn nìyẹn school kan wa ni jebu ode ti an pe ni molusi iwa bele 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 iwa jeje no laye iwa bele bele iwa jeje no laye eyin to je pe school yen le lo there was this school in 68 69 70 mo kì í pé ẹ̀lẹ́ ń bẹ̀rùn lẹ́ẹ̀kan sí ṣe dáadáa mo bá yín mo sọ fún yín lẹ́ẹ̀kan pé gbogbo àwa tá a wà lórí ètò yìí family ni wá ti bí sí àlùkò bá ń sorí ire gbogbo wa lájọ ń sorí ire
Sara Adedayo ba nsoriire gbogbo wa la jo nse. Ti Princess Ola ba nsoriire gbogbo wa la jo nse o. Toyin Oluwa Toyin Logo. Lati United Kingdom. To ba ti bere si soriire bayi ajo nse ni. Oriire yi to ti se seyin ajo se ni. Eyi to tun se lowo lowo yi atun jo se ni. Eyi to tun ma se atun ma jo se ni. Femi Bello o mo pe to ba tin soriire bayi ajo nsoriire ni. Eniyan fe ni tori ebi kan na ni gbogbo wa. Mi o ba sori eni. Aye toto, aye toto, aye mate. To ba ma tomo yen ba ma se wedding. To ba ma pe mi. Bo se ma so fun mi ni pe omo wa ma fe se wedding. Ila ti ma saye isi olo. Ti Femi Bello ba wa nse ti gbogbo awa family yi ba le benefit nbe aye ma jeje eto temi ni lati polongo e faraye aye ma jeje Femi Bello mama nse nkan bayi eyin te ba need nkan yen e pe Femi Bello e sanwo fun e je ko ba yin se e ma mo wo Femi Bello lo ta Kenny B, mo ki o kaabo sori eto yi. Mo ti n pariwo lataaro ti n ba ri e. In fact, n ba ma so story kankan lori eto yi. Mo ti ro pe to ba to stage kan ti mi o ri Kenny B, ma kan a kan sori ofe ni. Sori ofe Jesu Kristi Oluwa wa. Ife mimo ti Olorun Baba. Ati ti omo idapo ti ebi mimo ko ma ba gbogbo wa gbe ki o si ma ba wa lo lopin irin ajo wa laye yi ka de odo re ka simi lai ati lai lai gbogbo eyin ololufe eto yi bi Oluwa ti nbe ti emi re wa gbogbo eyin abiyamo e ni gbomo sin aye toto aye toto aye mate ogbo n tolorun seto fun yin laye to n pa yin lerin ko ni pa yin lekun isele ti mo fe bere loni isele nla ni o inu bele si mo kan ma ja loju to ba ti wa di ojo Wednesday ojo ni ro tojo ba de ro no problem a wonu ojo ma tete de lojo yen e ma gbo wirin wirin aye pa wa yin lodun ni ila ti ma saye isi o bo yin ila ti ma saye isi o Egbon ti mo fe so yi daada. Gbogbo eyin te bi omo te je abiyamo. Gbogbo n to n pa yin lerin lori omo yin laye ko mo ni pa yin lekun. Gbogbo aridunu yin laye ko ni dari banuje fun yin. Gbogbo adura ti mo n se bi ta ti pako yi o nitumo o. Tori story ti mo fe bere story nla ni ibi toro n dori ko ni ebi kan ti mi kanle kin to bere story on pe o ma wa ga o e ti mo ati waye omo yen ni ma ti lo e lase Olorun Oba mi oke ẹyin kan wa wà lórí ètò yìí tó jẹ pé ọmọ yín ti dàgbà ẹ ti ń jẹun ọmọ rẹ dì ẹ jẹ kalẹ
ìyẹn ni pé ẹ jẹ pẹ gan. Ìṣe pé kẹ wá jẹ díẹ kọta wá wò títí kò sọ pé ìtò jẹun náà tó oníjẹkújẹ ẹjẹ á sí lọwọ. Múrí àjò ń pápàpá kí n já lójú kìṣẹ́ tí mo lè sọ tán lónìí. Arákùnrin kan bẹ wọn a máa pókọ rẹ̀ ní ẹjẹ́ ń fókọ rẹ̀ pamọ́ díẹ̀ náà. Ó ṣeéṣe ibi tí n bá ti ń sọ tí sítórì yẹn bá wọ̀ mí lára dáadáa. Orúkọ ẹ lè jábọ́ lẹ́nu mi ṣùgbọ́n mi ò fẹ́ fínúfíndọ̀ sọ. Ẹ má jẹ́ ń sọ ọkọ rẹ̀. Arákùnrin yìí ọmọ ìjẹ̀bú ni. Ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín nípa àwọn ìjẹ̀bú. Ṣé ẹ rí ìjẹ̀bú tẹ̀ ń wò? Ìjẹ̀bú pọ̀. Ṣùgbọ́n àwọn ìjẹ̀bú kan ń bẹ tó ṣe wípé tò sí ìjẹ̀bú òde ni wọ́n wà. Wọ́n a máa pè wọ́n ní this way to. Ṣùgbọ́n tírú àwọn ìjẹ̀bú tí wọ́n bá dé dálẹ̀ bóyá wọ́n wà nírú Ìbàdàn àbí irú Èkó. Tẹ́bádá ìjẹ̀bá wo ni ọmọ bo ní àníjẹ̀bú ni ìjẹ̀bú bo ní àníjẹ̀bú òde. Gbogbo wọn kọ́ ní ìjẹ̀bú òde. A máa ń pe orúkọ ibi tí bàbá yìí tárákùnrin yìí ti wá. A máa ń pe bẹ̀ ní Èsúré. Èsúré ìjẹ̀bú òde náà ni. Ṣùgbọ́n Èsúré fún àwọn tó bá jọmọ ìjẹ̀bú gangan. Àwọn tó bá jọmọ ìjẹ̀bú gangan. Àwọn ni wọ́n lè mọ kíni yàtọ̀. Arákùnrin yìí ọmọ ìjẹ̀bú ni gẹ́gẹ́ bí tí mò ń sọ. Ó bẹ̀rẹ̀ ìgbé ayé rẹ̀ nílùú ìjẹ̀bú. Ibẹ̀ ló ti ṣọmọ kékeré tó fi lọ sí secondary school. Orí Molusi. Ṣé ẹ mọ Molusi? Ibi tó lọnu òun ló jẹ́ kí n máa pàṣàmọ̀ nígbà tí mo bẹ̀rẹ̀ ètò yìí pé ẹ̀yin tẹ́ ẹ bá lọ sí school yẹn lásìkò báyìí sásìkò báyìí sásìkò báyìí ó ṣeé ṣe kẹ́ ẹ mọ ẹni tí mò ń sọ. Very very brilliant. Láti ìgbà tọmọ yìí ti wà ní secondary school àwọn tíṣà ti máa ń nawọ́ sí wípé ọmọ yìí ó jẹ́ nǹkan láyé. Tí ọmọ yìí ò bá dáwọ́ dúró láti máa bá ìwé rẹ̀ lọ, ọmọ yìí yóò jẹ́ nǹkan láyé. Nítorí pé kẹ́ ẹ tó kọ ní nǹkan kékeré báyìí, ó ti mọ̀ lọ́nà mẹ́wàá. Ó wá mọ̀wé débi wípé nígbà tí tíṣà bá ti kọ́ wọn ní nǹkan ní kíláàsì tán, tíṣà tún wá sọ fún létà pé lágbájá ò wá kọ́ àwọn tó kù ẹ ní kinní tá a kọ́ yẹn a wá gbé chalk dání. A wá máa kọ́ àwọn student tó kù àwọn ọmọ kíláàsì ẹ̀ a wá máa kọ́ wọn. Ṣé rí ọmọ tí mò ń sọ yìí ní ojú àlá ó lè kọ́yàn ní mathematics. Ó mọ maths gan títí tó fi di pé ó jáde secondary school. Science ló ṣe. Ṣùgbọ́n bó ṣe ṣe science tó yẹn, ó tún wá mọ maths gan. Kó tó wá di pé nígbà tó dé ṣe mọ̀ pé nígbà kan nílé ìwé tẹ bá dé kíláàsì kan. Àwọn kan wà nínú school tó ṣe pé iṣẹ́ tiwọn ni láti wo performances ọmọ. Wọ́n á wo ìgbé ayé ọmọ yẹn. Performances ẹ̀ àwọn gbogbo subject ló mọ̀ ṣùgbọ́n àwọn subject wo ló mọ̀ jù. Okay, ìwọ ọmọ yìí a fún ẹ ní ìmọ̀ràn pé gbogbo subject ló lè ṣe ṣùgbọ́n o ṣe gbà á báyìí. Kò kúkú ṣe àwọn eléyìí. Àwọn la máa ń pè ní counselor, guidance and counselor. Wọ́n wà ní school nígbà yẹn. Kò dàbí ìsìn èmi ò rò pé wà ní school mọ́ ń sìn. Wọ́n wá advice ọmọ yìí wípé ìwọ ọmọ yìí pẹ̀lú bó ṣe ń ba lọ yìí. Tó bá wù ẹ́, o lè ṣe pure science jáde. Tó bá lọ sí university kó lọ ṣe pure science courses. Ṣùgbọ́n bó ṣe ń ba lọ yìí, tó bá kúkú ṣe art subject, o máa dáa. Wọ́n wá divert ọmọ yìí. Wọ́n divert ẹ̀
pelu mathematics e to mo ati gbogbo e o se art subject jade igba to ma lo sile eko giga hello o wa lo si polytechnic nigba na polytechnic to lo yi ogun poli ni won pe nigba yen ni isin ni won ti so di moshuti abiola polytechnic ogun poli lo lo nigba na o lo se accounting igba to pari accounting e o tun wa pada lo si university o se tun lo ka the same thing omo yi mo we de bi pe o koja be nigba to wa pari university e olohun si seri ni gbogbo awon asiko ti mo nso yi awon asiko n ki se igba te eyan kawe Nigeria ti o ma wa wase kiri ti o ma wa run pa rara ise ti ma nduro da awon eyan nigba awon ba ti kawe tan olohun si pese ise fun o nsise to da nigba ran Ye tun de ogunleye mo ma ki o e se gan o aye male o ti je ki mo pe esure ta nso yi under mushin local government lo wa ise mushin eko ni won so o I mushin kan be nijebu ati mushin ati gbogbo won yi won jina si jebu ode ai mo yo mo jebu I mushin te ma pade gan te ma bere pe mo bo ni e to ma ni ah jebu ode ni wa Shubara kunrin ti mo nso ro re ko si gba te bere lowo re pomo bo ni anijebu ode lo afi te ba wa soro jinle jinle pe ah bo ni yin gan nijebu ode odo yin yen koja jebu ode a wa ni elomi o mo ta ba da ko elomi o mo Ye tun de ogunleye God bless you. O fi han pe en fi okan ba eto yi bo daada. Ise kan nbe nilu Ibadan. Te ba nbo lati Ijebu Ode. Ijebu Ode Old Road Ijebu Ode. Lati Ijebu Ode si Ibadan ki se n to pe pupo. Ona yi si da ona ti won ti se tipe tipe ni latayi awon Ebo ni won ti se ona. Ona yi lo wa lati Ijebu Ode to jade si Mamu. Se ti mo ona yen. Le fi ma jade si Koko Research Institute. Le fi ma de idi ayun re te fi ma bo gangan ninu Ibadan. Ona ile ma gbade New Garage, ile ma gbade Orita Challenge. Te ba ti wa de Orita gangan ni waju Adelabu Shopping Complex, Shopping Complex. E wa ma lo si Challenge. Ke to de Challenge, e so kale kan. Do die bayi ke to tun koke won pe bus stop kan ni olororo te ba ti koja e die e koja agbaje ke to de olororo te ba ti koja olororo e ma lo si bi kan ti an pe ni Niger West Thank you.
Niger West bus stop ti mo nso yi gangangan e wo wo tun yin e bo le nbe company kan wa nbe nigba na company yen wa construction company ni o wa legbe titi o jade si titi yen Italian awon Italian lo ni company yen eyin te ba mo adugo yen dada mo njuwe fun yin ke le mo story ti mo nso yi ko le ni tumo si yin dada Gbogbo ìgbà tá à ń sọ yìí, Nàìjíríà sì dá gan o. Ẹjọ́ Nàìjíríà ti dá sẹ́yìn. Tí n bá wo àwọn ọmọ tá à ń bí ní ìsinyìí, tá à bá ń sọ̀rọ̀ Nàìjíríà, tá à ń sọ̀rọ̀ you see that? Nàìjíríà is good, you know, màrà àmà wù ọ pé máa ṣe o. Fẹ́mi Bello o, dẹ̀ bá mi ròyìn fún wọn. Mọye foreign company to wa Nigeria ni gbogbo ìgbà tá à ń sọ yẹn. Company tí mò ń sọ yìí, wọ́n ń porúkọ ẹ̀ ní Ponti & Co. Ponti & Co. Company yẹn, wọ́n fẹ́ dàbí Julius Berger nísìnyí. Wọ́n ẹ̀wò company tí mò ń sọ yìí, wọ́n a máa ṣe bridge, wọ́n a máa kọ́lé, wọ́n a máa construction company ni wọ́n, ṣùgbọ́n Italian company ni. Company yìí larakunrin kọkọ ríṣẹ́ sí and he rose to become a chief accountant of that company. Mo sọ fún yín pé arákùnrin ọmọ ìjẹ̀bú ni ó brilliant kú dànù. Gbogbo ohun tó fi rise dé level tó dé ní Ponti yẹn kò ju bóyá lójú ọdún kan àbọ̀ tó join company yẹn ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní rise. Kò síbi tó dé ó máa ń bá ojú rere pàdé ọlọ́run máa ń sábà bless ẹ̀ kó tó wá di pé ó di àkókò kan. Fẹ́mi Bello àwọn ọmọ yẹn ń tanra wọn ni tọ́mọ́lá wọn ń gbádùn Naija. It's okay. Nǹkan táwọn bá nìyẹn ṣebí ebi tí wọ́n bá ń tí wọ́n mọ̀ nìyẹn ìtẹ́yìn ò bá mọ̀ èyàn kì í mì sí ẹ̀ torí pé èyí mọ bó ṣe rí ní ayé ìgbà kan lẹ́yìn ṣe mọ̀ pé àwọn tó wà níbẹ̀ ńsìn wọ́n miss bó ṣe rí nù ìrántí olórin kan tó ti kọrin tipẹ́ orí tá à ń sọ yẹn máa ti pẹ́ gan 60s tó ti kọrin yẹn tipẹ́ ó ní ìlú le o kò sówó lóde ọkùnrin ń kígbe obìnrin ń kígbe kálukú ló ń kígbe owó. Ẹ wà àsìkò tọkùnrin yẹn kọrin yẹn. Ẹ wà àsìkò tí Victor Láàyà ti kọrin yẹn. Bẹ́ẹ̀ nígbà yẹn tó sì ń ṣẹlẹ̀ náà ló ń sọ ṣùgbọ́n ẹ wá wo bó ṣe wá rí ní ìsin. Most of their songs then were philosophical songs. Femo. Aye le lo to ko ni baje. Aye toto. Baba n gbero labele.
nigba to to akoko kan ile ise banki wa pe arakunrin yi lati wa sise sari nigba kan ni Nigeria eyan ma nsa ise eyan ma nro ni eyan nsa eyan nro ni o le wa nibi ise kan ko ma se daada kile ise mi tun bere fun o wa wa wo e mejeji wo pe eleyi ati eleyi abi kin cross ni abi kin kuo mbi ki ma lo sibe yen ni elomi a wa wo idi ta lomi fi nsise mi nigba yen tori ise mi ti won ma pe elomi si owo re o le ma lagbara o le ma tobi pupo to owo ibi to wa lowo lowo e wa riru eni yen a de kuo nibi ise to wo po a lo si bi ise ti owo yen o to ibeun opopolopo nkan le yan ma nro ngba mi elomi a wo ojo waju ise elomi a wo retirement stage won a wo future ise yen to ra won ise kan wa ti o ni ojo waju wi pe to ba retire owo ma gba awon owo kan lo ati be lo ile ise banki wa pe arakunrin o lo sise o wa ku nbe o lo sise ni bank o sise ni bank yen fun bi odun meta ko to di pe ile ise banki kan na tun wa bere won poruko ile ise bank yen ni Society General A awon na wa bere igba ta won bere arakunrin ti mo nso yi wa wa ninu awon staff akoko ti won jo bere Society General A o lo ba won sise nigba na o si n sise re lo seri arakunrin un papapa lo ma n tete goke nitori pe eni to mo se bi ise ni igba ta arakunrin yi fi ma lo bi odun merin pelu Society General A o ti doga ni bank debi pe o ti di regional manager nigba na won ti gbe kaakiri o ti lo sise leko ti lo sise kaakiri won wa gbe wa sibadan o wa joko sibadan gege bi regional manager eni ta n soro re yi eni ti won fun ni ile ti won fun ni moto ti won fun ni gbogbo nkan ni gbogbo asiko ti mo n so yi mo ti miss ibi kan out n to je miss e out ni pe ko ni nkan kan se pelu story ti mo n so bo o ti fe yawo o ti niyawo o ti n bi awon omo nitori pe ko si nkan kan ti iyawo atawon omo ti won ni se pelu story ti mo n so ni o je n ya sibe o ti the family man o na o ki n somo kekere mo won ti fun ni le won ti fun ni moto ko to wa di pe awon akiyesi kekeke kan wa bere si ni sele layika re bi ko kan je wipe ki awon ebi o kan dede ranse si lati jebu wipe won fe se oro kan bayi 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 won si so pe dandan dandan ohun lo gbudo fi awon owo kini un ranse abi ko mo pe ibi gangan ni orirun re ni ati be lo Taiwo Ojo lati Oyo Alaafin Ojo Pasekere Made Omo Atiba Coach Taiwo Ojo mo ki kaabo sori eto yi won le ti mura fun sports festival egbo se looto ni pe won ti mu date mi fun national sports festival
Edo 2020. Adua se o lase Olorun oba mi oke. O se pataki fun mi lati so fun yin loni. Gbogbo eyin te n gbo eto yi loni. E je ki n ya ma so fun yin pe te ba ni oja kankan te fe fi ranse si Nigeria. Te ba ni eru to ni kimi iye kiye ti container yin iba je. Ke ni container mewa ipa Olorun ka. Ile ise to se fokantan te le femi te to se pe te ba ti sanwo ise won e lo sun e ba wule weyin e ma wa die wo. Bet Global Ventures Egbo dada o. Bet Global Ventures Clearing and Forwarding Agent. Awon ni ke kan si o. E wo bi si aluko to wa ni Maryland ti mo ma nso yen gangan lo ni ile ise yen. Dada ko ni ke san naira e wo e le san dollar fun bi sinu account e l'America nbi. Eni to ba moju okun ni eje o pa Benin re la wa nso. Eni to lenu nbe to se wipe member task force lo ngan fun ara e ninu Association of Nigerian Licensed Custom Agents ti Tinkan Port. Boya ti mo nso oye yin. Te ba gbese fun agent kan ti o se yin daada to fe lu yin jibiti o ngan wa lara awon to ma mu awon ti o se daada. Member Tax Force ni. Ninu Association of Nigerian Licensed Custom Agents ti Tinkan Chapter. Ni ofisi ti won awon to ma n gba yan ni moran. Lori be se le send eru e fe send oja. Bi container yin se le wole ti o ni lo pelu ewu. Ti o ni ni problem. Aye toto, aye na. Ila ti ma saye isi o. Se to fe gbo tuntun mi, e farabalẹ ke gbo. Awa ki mumu lomu nta ba so fun yin lori eto yi, e gba pe bo se rinu. Aye toto, aye toto, aye na. Eyi ti wa gbe oja ranse nti yin container yin wa Nigeria o wa ni problem boya nkan kan sele Naija problem ti wa wa lori e. Agent to nba yin andu e ti wa nbe o sugbon problem wa wa e wa ni problem pelu e. E kan si Bet Global Ventures Clearing and Forwarding Agents. Tori pe je member family awon atun wa ran yin lowo won atun fa yin yo ku onu problem yen so tan. E ba wo pe nikan ti bere tele ohun le ba yin se ko je pe atun ba yin clear problem yen ku o nibi ta won tun lenu de nbe abi.
e wo n teyan o ba mo ko mo ni teyan ba si mo o mo ni asoro o se bi ohun t'Olorun o ba si nbe adun se bi ohun t'Olorun o ba mi oke ba ti lowo si e mu pen yin ke mu wi e ko telephone number bi si aluko le 347-971-5749 Bet Global Ventures Clearing and Forwarding Agents. Soro re yi ikan be ninu awon omo re okunrin to je akobi re segun lo ko re nje awon eyan wa fi nte oruko yi mo baba yi lara won ma pe ni baba segun Pentecostal Church kan lo nlo leri oso sami gbogbo igba ti won ba tin ranse wa leun won ma so pe afi dandan o ni ko se kini kan o won reti owo kini kan ni owo re o nitori pe kini kan o yo se wa je omo ilu ti o ni ma fi owo kini kan ranse e ba jise fun pe odun egun ti nbo se ti mo nso ti ye yin baba segun ba yari pe looto ni mo wa lati ilu un amo ki se mi nikan ni mo wa lati ilu te nsoro re mo so igbagbo mi gan o ro mo gbogbo n te nso yi mo tori idi eyi ohun o le fun yin ni owo kankan e ton tin fun yin tele igba imo ni I cannot give you again baba segun ti gbagbe pe eso ni fulani fi sa fun malu pẹlẹ ni la pa mu kuru pẹlẹ se mo kini kan te won yo ba npe ni iru ta lo mo iru ekiti a uru kẹni bí ìfẹ́ sọ pé ẹ̀fọn kìí ṣẹ̀fọn irú máa ń tóbi díẹ̀ ju ẹ̀fọn lọ ó fẹ́ dàbí eṣinṣin ṣùgbọ́n kìí ṣe eṣinṣin tí irú bá ti bàlẹ̀ èèyàn òun máa ń stay pa ni ó máa ń dúró bẹ́ẹ̀ á fẹ́ máa jẹun lọ bẹ́ẹ̀ straight away ẹ wá imagine kí irú wá bà sí orí kiní ìsàlẹ̀ tí ọkùnrin mò ń sọ ó tabẹ́ kìí ṣe tòkè ó ọkùnrin wá fẹ́ pa irú lára kiní bọ́ọ̀lù ni mò ń sọ ó kiní bọ́ọ̀lù kìí ṣe bọ́ọ̀lù àfẹsẹ̀gbá ó bọ́ọ̀lù gangan
se mo pe pelu pelekutu ni lo n ba kagidi borin ti e pe ko si nkan to ma sele Jesus is Lord. Ha, mo se be ha ise baun gbogbo kiri ta n so yo be sin je choro le baba ni ope o ma tin lohun iwo le ti mo mo nipa re mo ko ro pe boya o si nbe mo ati ba nba n lo tori pe o ti kawe o ti di nkan ma ti e baun o ati be lo gbogbo awon imoran ta o ge bullshit man. What's wrong with you? You see, biologically it is wrong. Scientifically it is not right. And even geographically it is oversight. Mi o so pe o ye ko ma se o. Se nti mo nso ye yin. Se ri nigba mi awon nkan kan be to se pe eyan nilo ogbon Olorun lati fi operate lati fi se even to luwa ba ti e so pe iwo lagbaja yi nkan bayi ni ko se eyan nilo ogbon Olorun lati fi execute awon nkan yen die ko Olorun ba mi oke ko ma so wa nbe o wa pase pe ki eni keni ma tun wa lati ilu awon mo lati wa bere nkan kan ti ki ba ti soro church ki won o ma wa bere nkan kan lowo ohun mo debi pe o tile kini un tile fe affect awon obi re papa tori pe baba to bi baba asegun ta nso yi ohun o ti e kin se christiani nti e muslimi ni won to si se wipe tele ko to di pe ehun baba asegun ko to di po jinle ko to di po jingiri ninu oro an lo church yi a ma peran leya fun baba re a ma si opolopo nkan a ma tinu awon eyan ma dun layi kaun to ngan ba nbo nle bi odun ni ti won ti ni omo baba lagbaja nbo nle ati be lo gbogbo awon nkan yi o wa di nkan to nfa seyin to na o wa fi gbogbo ara ti e wa lo sile mo ṣugbọn lekọkan a ma send owo si baba re o ko si problem gbogbo nkan lo dede titi to fi di 1991 nigba to di 1991 isele nla kan wa sele nilu Ibadan ejo kini to sele nbo ati ola ori molade o ro pe mi o ri eni o ni eku eto saibi na kin pe eku eti gbo aye gba jeje eni o fe ni foro mi o ba sori eni hey omode buro ko boju we aye ma de po odo loluwere nja on the 13th of March 1991. Baba Asegun
o mura tan laaro kutukutu o mu coffee o de je toast bread die 544 ni official kai 544 GL o ko sinu moto driver ti do de file ti wa nu moto oganio tan so yi was a regional manager eti mo so yi o ti ku o iwa laye koda mo le juwe ile to ngbe titi di igba ti mo lo se interview fun ti mo lo gba story yi mo le juwe ile to ngbe fun yin nitosi agbaje temi tin to to o mura tan o detail morun eyan gbangbanran ni o se gbangbanran tai duro lorun re ah okunrin ti wè lodo ti gbogbo omoge yowo ose pe temi ni o gba ni baba asegun je se mo teyan ba si gbon le teyan firi gbon o wonu moto driver gbe office awon eyan ki good morning sir oga good morning sir oga that woman that said that he asked of you and we said you have not come but he said we should give her a call when you come okay no problem o won office e lo the next thing ti baba asegun de se bo se won office e ni pe o gbe pen o gbe we o de draft letter letter resignation o resign kuro ni society general yi gbogbo igba ti mo nso yi iru oga ni level ti eun to ba ti draft letter tan yo te ring ground secretary ma wa ba ninu office e a wa na letter yen si pe go and type this letter for me she ti ma won typewriter e ba won typewriter awa na lo ngba hun tori school secondary school temi na lo njohun secondary commercial la npe won ni secondary school won tun ni commercial so ngba ta wa na wole iwe awa na se typing bo ti e je pe olohun o ran mi lowo lati mo tori njo ti an ti ko wa de di machine yen mo so fun la mi pe ah mi o le mo kini tori ngba ti an fowo ehan wa awon ika kekeke won ika to gbeyin o ni ita fi te ika kokan lo nibi ti an te nu kini hun won wa nko wa pe asdf column lkj space atanpaku la fin te space mo wo pe njo le mi wa mo kini ele emi o le mo mi o de mo ta fi ku o ka so ti le to lohun ka ma puro ka ma jale ki so nikan ni mi o mo atun ati shortand won ko wa ni shortand na mi o mo olohun kan je mo na ni boya mi o wa fokan si ni o to ra won kan so po kan mi o si nbe ni abi Adeola Orimolade mo kiyin e se o won bere gbogbo ile lowo mi won la ku simi weekend sa de oluwa ma fun yin se o gbogbo ile nko salafia lewa sa sheri typing ati shortand o nlo ta mi ngba yin emi o mo pa won ta jo wa n class nigba yen ase won tun ma n lo sita lati lo ko loto emi o mo mo ro pe n ton ko wa n class yen na ni se bi ka sha ti fi se exam ni ka de lo si next class ko ju be lo iwo ba ta ba le se la ba denu exam lodun ta n so yi won ti gbe kini siwaju gbogbo wa ni kokan ajoko siwaju typewriter won ni ka type page 360 words per kini kan minute ka se gbogbo e 30 minutes yes pencils go sherry go ti won pe bayi pe ka bere bayi pe start omo kan ti n be legbe mi
mo kan ri ti o bẹ sin ta mo gba pa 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 o ti type idaji kini emi si nfi ika kan ti mo fi type mo si fi wa di mo wa bi ti ti wa ti h wa ati I wa ma tu te space mi o ti te line yo kan dele ogbeni yen o ti te odindi page kan o ti o ti ship page keji afi karakakakaka instead ki tu ra ma fi ka kan temi un ki ma fi tete te lo ki time to fun wa o to pe eni yen ni mo wa nwo pe ah aye wo mo ti baje o ki lo se ki lo nba ka ta lo ko eni gbogbo eleyi ko ti e da mi lohun o n ba se lo nti eni ah mo wo pe mo ti rogo Femi Bello, ma fi mi se eye. Ebi na good nigba yen sibi ti mo good si. I was a very good science student. Physics may confirm me. Admats may confirm me. Te ba n gbo fi kemba lo ba fun secretary ni letter pe ko lo type e ko mu wa yes sir the secretary se lo ba mu office e gba secretary n type lo lo ri pe ahiabai wa wo pe abi oga nbe nikan kokini ni abi kilo chele ko I don't understand what's going on here o type kini yen tan lo ba mu lo boga oga ni oh thank you very much oga mo fe bere nkan se ko si oga letter te type yi ta lo fe fun ta lo be yin ke ba nkan oni tohun ni oga kilo de ase won se yin ni company ni sa won board n ba yin ja ni no nothing oga e so osa ti n ba so pe nkan jeun siyan lori ase nkan jeun siyan lori aso rorun kawon kan o joko si koro obi kan ki won o si ma pase fun yan ki won o si ma direct aye eyan ko si ma ri be gege aye toto aye akamara aye yeye aye anamonaye aye to binu labe ahan aye to se lati lako aye to se kan to wewu eje ewo that was the beginning of the story mi o ti iboro ide bi kankan e gbo winrin winrin aje ma dagbere die die ku lori eto yi e ma gbagbe Bet Global Ventures Clearing and Forwarding Agent. Gbogbo iye container bo se wu ko po to te fe send si Naija e je ki bi si aluko gbo. Alo loye pataki ni kan lara awon loye tax force. Tax Force member ni se ninu Association of Nigerian Licensed Customs Agents Titinkan chapter aye oni ri wa gbe se tomotomo gege bi adua keni bi loni o ni mo se ni ke ma so owo yin nu ibi kibi ba je UK ba je Dublin le ti fe send the container yin e pe bi si aluko e je ki won ba yin andu e lati bi te ba ti sanwo ose won eyin e lo sun e fokan yin bale container to ti ni problem gan e pe won telephone number won re o 347 971 5749
347-971-5741. Gbogbo ẹ̀yin tẹ́ ń béèrè lọ́wọ́ mi pé bí mo ṣe pe nọ́mbà wòlíì mo sì ọlágúnjú tó látijọ́ yìí. Tẹ́lẹ̀ tí ì ní lọ́wọ́ ẹ mú pẹ́ẹ̀nì àti ìwé. Wòlíì mo sì ọlágúnjú rèé o. +234-80-55-107-930 +234-80-55-107-930 Prophet Moses Olagunju si esi agbara Olorun ni ngba ni. Princess Adejoke Phillips. Lalasha to dari ile ise Joksibi Radio Television. To kale si Houston, Texas nbi. Nibi ta tin da bi edun ta tin ro bi owe. Omobolaji Afolabi BK. Ola moju ero wa loni na lalaga ile ise yi. Ojo Wednesday la tun ma pade laago meta osan ti wa ni Houston, Texas. Aago mesan le yin Naija. Aago mesan le yin ni UK ati Dublin. Aago mewa le South Africa. Laago merin role ni gbogbo East Coast, New York ni o, Jersey ni o, Washington DC ni o, Harrisburg, Pennsylvania, Philadelphia. Ati ni Atlanta, Georgia. Eje ke bi o mo fe ise lo mo tin lo eje lo sun. Adebisi Titmik Olusoga. Mo ma ki gan ko ni baje. Won la won late die ba won wa lori prayer line kan ni. Wo da be jare adua lo pa Christiani lati ba Olorun rin. Wo e ma gbagbe pe eto eleyi gan prayer line gidi. Tori ko si gba ta gbo sele kan to lagbara temi o kin fadua jundi. Baba ajo Femi Bello se yonda mi lale ikin lo relax. Taiwo loruko mi. Ejire okin ara isokun. Oye yemi ni baba to bi mi lomo. Ejo gbogbo eyin ejire patapata Taiwo ati eyin Kende. E ma murale a ma bere association kan laipe yi. Association of Twins. Eyin ta ki nse twins e ma jowu wa o. Eyin te ba bi twins eyin na le bere association yin, Association of Twins Parents. Adua keja jo gbadua lenu baba Mose Olagunju woli Moses Olagunju titi ojo Wednesday ta joba pade lori eto yi. Aburu oni kagun se de ni kokan wa aran la mo ba won da ani ba won daran o dabo.
Someone is here that the word of God is there forever. Hallelujah. Can you do it? Hallelujah. Oh, what? Oh, what? Keep it. Wawa kibebe ipe me jade ninu ahama ye. You now shout, my destiny leave the hidden places of the enemy. Pariwo, shout. Gbowo to gba irawo mi mu. Every hand that has grabbed by stars. Shaba intiama uparia. I am talking about the things that the enemy is pursuing in your life. Ma itaparia. Can you call the name of Jesus aloud? So pe eni ti melegbe re pe ma di mi lowo mo mo ma nto je. Tell the person beside you that you not disturb me. I don't know who you are. So pe mi o ma nto wa wa. I don't know why you're here. Oh, to ba ta ni o ma nto wa wa so fun pe ko le bori e. Tell him that you cannot overcome me. Pariwo. Shout. Owo ti a dirawo mi mu. Every hand that is holding on to my star, that my star will never shine. Lord, waste them in my front. Oh, yes, so that we are there. Sukisi Oluwa wa. Mo fe ko pariwo. I wanted to shout aloud. Fe gbadura le lori na niyan e ma e so fo Olorun pe e awon to saaju mi ri irawo mi. The people that saw my star before me. Ti a di lowo. And in that my star. Olorun fo won loju danu. Let them so die. Jesus Christ, Oluwa wa. Iranse Olorun to ba ntori owo sise Oluwa ko le ni. Sugba iranse Olorun ti ba nwa ire awon omo Olorun. Ko le sala ni laila. La Nova lati owo PPE Essentials. Ara titun wo lu o. Eyin eyan, ewo le fe se oyan to tobi to duro to gba muse. Abi awon ide ara to juko ninu soko to daada. Abi ibadi olo ti tan e ka bo. Nitori La Nova lati owo PPE Essentials ti setu e. Ati se eto ororo fun oyan ibaji ati fun bere bi papa fun eri daniloju won ti se iwadi pataki lati se itoju ara awon obirin won ti se bayi o ni ojo Monday si ojo Saturday lati ago 9:00 abo lokuro titi di ago 3:00 abo losan Fata Ifeyintola Ogundiyan Street Mega Level Selewu Igbogbo ni Ikorodu Lagos ni won wa ele kan si won lori bellanova.ng@gmail.com abi ke lo lori Instagram @bellanova.ng abi ke pe ero ibanisoro won 0706425-2612 abi 0828266-3419 Bellanova lati owo PB Essentials lo le se o e bo won wi ti Ipara igbalode agbewayo Poultry Skin Lightening Cream o ma nje ki ara o mo lolo ko jolo kawo o si pupa fo lai laba won gbawo ni igba ni eyin alafete fe mora Poultry Skin Lightening Cream ni ke eyan laayo gogo dark spots lara yin pata ni o pare koda bi eyan ti lo ilokulo cream kan tele ri toju ti hunjo tabi to ti wa ba eyan lawo je no problems Poultry Skin Lightening Cream yo se atuse gogo e pata bi se re ti wa da to yi no side effect ni tori pa won eroja nkan iseda Natural ingredient ni won po papo lati fi gbe jade ko se eyan ti o le lo o be ni dudu balu yo di amon lewa ayo bi ojo tokunrin tobirin lo wa fun arabirin kan tohun na ti ni isoro ara bi baje ri lo fi iriri re ati imo ijinle gbe jade lorile ede America be ba fe ra Poultry Skin Lightening Cream e lo order re online lori www.poultry.com call us toll free 844-763-8733 or 844-763-8733
POETREE. Ṣùgbọ́n o, ẹ má gbàgbé láti fi kóòdù Radio 10 sí fún àǹfààní 10% discount. Ilati ma shaye isi o, oye.